Ẹ mọ ohun tó ń pa mí lẹ́kún. Ìmọ̀yán nú ètò àfisànnámi. Ẹ mọ ohun tó ń banú mi jẹ́. Ìmọ̀yán nú ètò Homechehengble. Àwọn ọmọ ènìyàn máa ń kú lọ sínú ẹ̀ṣẹ̀. Òfin gbẹ̀tọ́ tán lẹ́tọ̀ kúkú tó yànrá tó mẹ́. Àwọn ọmọ ènìyàn ń parun sínú ẹ̀ṣẹ̀. Òfin gbẹ̀tọ́ tán lẹ́tọ̀ fífà sútó tó yànrá tó mẹ́. Olùgbàlà dé láti gbé ẹlẹ́ṣẹ̀ là. Wọ́n ká tá wá. Nàdó wọ́n yànrá tó nà gan. Ìwọ táyé rẹ̀ ń parun sínú ẹ̀ṣẹ̀. Yẹ́ ẹ àlè tó tó ètò fífà sútó tó yànrá tó mẹ́. Ìwọ tí ẹ̀ṣẹ̀ ń parun lọ. Yànrá tó tó fífà sútó. Olùgbàlà mà dé Tọ́kọ wá. sílùú Ìkàtẹ́ Tó kàtẹ́ tán mẹ́. láti gbé ẹlẹ́ṣẹ̀ là. Wọ́n yànrá tó nà gan. A fẹ́ gbé agbára olùgbàlà sọ̀kalẹ̀. Mi ìdájọ́ wúrọ̀ wọ̀lẹ̀ kátà tó jẹ̀bi. Àṣà ti kọ́ wípé Yẹ̀sà kàwé tọ̀dọ̀. ẹnikẹ́ni Mẹ̀dẹ́gbẹ́gbẹ́. ẹnikẹ́ni Mẹ̀dẹ́gbẹ́gbẹ́. ẹnikẹ́ni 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 Mẹ̀dẹ́gbẹ́gbẹ́. tó bá pe orúkọ Olúwa Ìdúrà yóò kúrò tán. ó gbàlà. Wọ́n yẹn náà wọ̀lẹ̀ kan. Ó lè wà ń bí kó jẹ́ Mùsùlùmí. Àkántò fílẹ̀ bọ̀ yín màlẹ́. Ó lè jẹ́ àbọ̀rìṣà. Àìfọ́tún ṣetán. Ó lè jẹ́ eléégún. Àkáyé àyọ̀kú fìtọ́. Ó lè jẹ́ aṣẹ́wó. Àkásọ́ yín àyọ̀dẹ̀ tán. Ó lè jẹ́ alágbèrè. Àkáyé àgàlẹ̀ tán. Mi mọ́rú àìsàn tó o lè gbé débi. Màá yán àwùtúrẹ̀ nǹkan àṣẹwá fìlẹ̀. Tó o bá lè gbàgbọ́ nínú Jésù. Ẹ̀yin àkáyé ṣètò Jésù mẹ́. Tó o bá lè fi ọkàn rẹ gbàgbọ́ lónìí. Ẹ̀yin àkáyé àyíkàtò ẹ̀tọ́ yìí ṣètò ẹgbẹ́. Tó o bá ṣetán lónìí. Ẹ̀yin àbáyé fọ̀tò ẹgbẹ́. Láti bọ́ aṣọ ẹ̀ṣẹ̀. Àdó di àwùyìnà tọ̀tọ̀. Jésù olùgbàlà ti wà níbí. Ẹ̀ka tọkọtọ̀ filẹ̀. Ó fẹ́ bọ́ aṣọ ẹ̀ṣẹ̀. Ẹ̀ka di àfọ̀yìnà tọ̀tọ̀. Aṣọ òrìṣà. Àfọ̀fọ̀ tọ̀tọ̀. Aṣọ eégún. Àfọ̀yọ̀nùkú fi tọ̀tọ̀. Aṣọ orò. Àfọ̀ olótò. Aṣọ ẹ̀ṣẹ̀. Àfọ̀ ṣiṣẹ́ tọ̀. Ó fẹ́ bọ́ kó lọ́rùn ẹ̀. Ẹ̀ka jẹ́sọ̀ kọ́nẹ́. Ó fẹ́ wọ ẹ́ láṣọ ìgbàlà. Ẹ̀ka tó àfọ̀ rẹ̀ gàtọ̀. Àṣà ti kọ́ wípé. Ṣàkàwé tọ̀dọ̀. Ẹnikẹ́ni. Ẹ̀dẹ́pẹ́pẹ́. Ẹnikẹ́ni. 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 Tó bá lè pe orúkọ Olúwa. Ìwúrọ̀ yóò kúrò náà tán. Tó bá lè gba Jésù gbọ́ lónìí. Ẹ̀yin Jésù ṣètò ẹgbẹ́. A ó gbàlà. Iná wúrẹ́ ká. Sórí ibi tó wà yẹn. Àmọ̀ fídí àtẹnẹ̀. Wàá fún rẹ láyè. Àná ná tẹ̀mẹ̀dẹ́ o. Wàá máa rìn bọ̀. Àná tó yìyìnbó náà tó wíwá. Wàá pe orúkọ Jésù lẹ́ka. Ìdúrà yìí kọ Jésù tán gàgà. Agbára ìgbàlà. Wúrọ̀ mẹ́gàtọ̀. Agbára ìgbàlà. Wúrọ̀ mẹ́gàtọ̀. Agbára ìgbàlà. Wúrọ̀ mẹ́gàtọ̀. Agbára ìgbàlà. Wúrọ̀ mẹ́gàtọ̀. Wọ́n gbà mí là lónìí. Ọ̀rẹ́ mi tó ẹgbẹ́. Inú ẹ̀ṣẹ̀ mẹ́. Sọ́yìnà tó jẹ̀mẹ̀. Wọ́n tún gbó. Agbára ìgbàlà. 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 Agbá
agbára ìgbàlà agbára ìgbàlà agbára ìgbàlà agbára ìgbàlà bóyá sọ̀kalẹ̀ agbára ìgbàlà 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 gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Jésù sì yín kọ́ mi mi ó dẹ́tẹ̀. A tún máa gbé lẹ́ẹ̀kan sí. Ìnáṣọ́ gbé ìwúlàdó kótógọ́. Ìgbàlà Wọ̀lẹ́gá. ló ń gbé ènìyàn kó nínú ẹ̀ṣẹ̀. Wẹ̀nu sí pẹ̀tọ́ sọ̀nyìnà dọ́mẹ̀. Ìgbàlà Wọ̀lẹ́gá. ló ń gbé èèyàn sọ́dọ̀ Ọlọ́run. Wẹ̀nu sí pẹ̀tọ́ wá ti wéyàwó ètè. Ìgbàlà Wọ̀lẹ́gá. ló ń gbé èèyàn kó nínú ẹ̀ṣẹ̀. Wẹ̀nu sí pẹ̀tọ́ sọ sísẹ̀mẹ̀. Ẹ̀sìn apanirun. Sísẹ̀ fàṣúdọ̀tọ̀. Kí la ń pè ní ìgbàlà? Ẹ tẹ̀yẹ̀ yìí lọ́dọ̀ wọ̀lẹ́gá. Bí bọ́ lọ́wọ́ ìwà burúkú. Kíká títọ́ sún àlọ́ wà lọ yànnà kàtọ̀mẹ̀. Kí kúrò nínú ìwà burúkú. Títọ́ sún wà lọ yànyàmẹ̀. Òun la ń pè ní ìgbàlà. Wọ́n ẹ̀yẹ̀ yìí lọ́dọ̀ wọ̀lẹ́gá. Mo gbàdúrà. Ọlọ́run á gbàlú ìlà. Jìwéyàwó náà wọ̀lẹ́ ọ̀tọ̀ rẹ̀ gan. Ìwọ tẹ̀sẹ̀ mú lẹ́rú. Ìyàrá
mò ń ṣe àṣàrò. Wèrè náà tó ta mẹ́lẹ́gbọ́n. Lórí ìsọjí. Tó fọ́fọ́ ẹ lọ jí. Ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀. Gbígbọ́jú ẹ̀ tó ń dọ̀ hóná mi. Ó ní ṣé mi ìmọ̀gun tó ń jà àwọn yẹn ni. Ẹ̀dọ̀ máa yún àwọn ètò mẹ́lẹ̀ fún ẹ. Ó ní ẹ̀sìn àwọn bàbá wa. Ẹ̀dọ̀ ṣiṣẹ́ òótọ́ mi tán lẹ́tọ̀. Ẹ̀sìn àwọn bàbá wa. Ṣiṣẹ́ tọ́ mi tán lẹ́tọ̀. Ẹ̀sìn àwọn bàbá wa. Ṣiṣẹ́ òótọ́ mi tán lẹ́tọ̀. Ẹ̀sìn àwọn bàbá wa. Ṣiṣẹ́ tọ́ mi tán lẹ́tọ̀. Ló ń bọ iye àwọn ọmọ jẹ́. Wẹ́tọ̀ gbẹ̀fí lẹ́tọ̀ ẹ̀gbẹ́. Ẹ̀sìn àwọn bàbá wa. Ṣiṣẹ́ tọ́gbọ́n mi tán lẹ́tọ̀. Ní ò jẹ́ kí ọ̀pọ̀ ọlọ́pọ̀ mọ́ gba ìgbàlà. Wẹ́mọ̀dì kẹ́ ṣoṣo òfin lẹ́tọ̀ níyì wẹ̀rẹ̀gà. Mo gbàdúrà fẹ́ yan ọmọ. Ọdẹ náà mi wò fílẹ̀. Wàá bọ́ lọ́wọ́ ẹ̀sìn bàbá. Àná gásán ṣiṣẹ́ òótọ́ lẹ́tọ̀ sí. Jeremiah Òwe Jeremia tán. orí kejì Ó ta àwẹ̀. ẹsẹ̀ karùn-ún. Àfọ̀ àtán. Ọlọ́run sọ̀rọ̀. Ewé dọ̀hó. Ó ní àìṣedédé wo làwọn bàbá yín rí ní ọwọ́ mi. Jìwé ẹ̀dọ̀ ẹ̀dọ̀. Máa wà tó tẹ́wẹ̀ òótọ́ mi tán lẹ́mọ̀tò àlọ́jì. Àwọn bàbá ńlá wa. Tọ́gbọ́n mi tán lẹ̀. Ọlọ́run ní àìṣedédé wo ni àwọn bàbá yín lọ́mi. Jìwé ẹ̀dọ̀. Máa wà tó tẹ́wẹ̀ òótọ́ mi tán lẹ́mọ̀tò àlọ́jì mẹ́. Lára orí kejì ẹsẹ̀ karùn-ún. Orí kejì Ó ẹsẹ̀ ta karùn-ún. àwẹ̀. Ó ta àwẹ̀ àfọ̀ àtán. Yes. Báyìí ni Olúwa wí. Báyìí l'Olúwa wí. Léwẹ̀ òkúlódò. Àìṣedédé wo ní bàbá yín rí lọ́wọ́ mi? Àìṣedédé wo làwọn bàbá yín rí ní ọwọ́ mi. Máa wà tó tẹ́wẹ̀ òótọ́ mi tán lẹ́mọ̀tò àlọ́jì mẹ́. Tí wọ́n lọ jìnnà kúrò lọ́dọ̀ mi. Tí wọ́n lọ jìnnà kó lọ́dọ̀ èmi Ọlọ́run. Báyẹ̀ tó yìí tẹ̀ tó yẹ jìwé ẹ̀wẹ̀ òkúlódò. Yẹ́. Tí wọ́n sì tẹ̀lé asán. Bàbá ẹ tẹ̀lé òòṣà. Bọ̀ òótọ́ tó ẹ̀kí kò tó fòótún. Bàbá ẹ tẹ̀lé òòṣà. Òótọ́ tó ẹ̀kọ́ tó fòótún. Ìyá rẹ tẹ̀lé òòṣà. Yíyá tó ẹ̀kọ́ tó fòótún. Ẹ̀yin ọmọ ẹ bọ̀ lónìí. Mi ò fi lẹ̀. Mìíràn gàtò ẹgbẹ́. Tí wọ́n sì di ènìyàn asán. Oh! Yé. Bàbá ńlá rẹ di ènìyàn asán. Òótọ́ dàkótó ẹlẹ́sọ̀ ò fọ́. Ẹ wá Ádámù àtẹ́fà. Mi kó Ádámù pẹ́ fìgbó. Bàbá wa àkọ́kọ́. Òótọ́ mi tàn dàhó. Ìyá wa àkọ́kọ́. Yíyá mi tó títán. Ẹ̀ṣẹ̀ sọ wọ́n di ènìyàn asán. Yìnyín tó di ọ̀yẹ́ sàn pẹ̀tọ́ tàtà. Olùgbàlà máa dé. Ọ̀rẹ́ gàtọ̀ kọ wá. Láti gbàyè là. Àdó pẹ̀lẹ́ àyíkọ́ kan. Olùgbàlà dé. Ọ̀rẹ́ gàtọ̀ wá. Láti gbàyè là. Àdó pẹ̀lẹ́ àyíkọ́ kan. Bíbélì sọ̀rọ̀. Bíbélì dọ̀hó. Ó ní nípa ẹ̀ṣẹ̀ nìkan. Ẹ̀dá tó gbọ̀nyìnrán tó mẹ̀rẹ̀ òpótò dàlí. Ẹ̀ṣẹ̀ kọjá sórí gbogbo ayé. Yìnyín tó jùwá ìgbọ̀n àyọ̀lẹ̀ pẹ̀lẹ́pùchì. Agbára ìgbàlà máa gbéṣẹ̀ kó lórí ẹ lónìí. Kúrò. Ọ̀rẹ́ gàtọ̀ náà sẹ́yìn àdó sọ́jìwé tó ẹgbẹ́. Òní ìdísọjí bẹ̀rẹ̀. Ẹgbẹ́ dẹ́fà fún ẹgbẹ́. Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀. Jìwé ẹ̀ná dọ̀hó náà mi. Lórí ìtúsílẹ̀. Dọ́gbọ̀n tó tó tẹ̀ dàlí. Kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. Sọ́ka ni mo gbẹ́nu yìnyín dọ́tọ̀. Ìdáǹdè kó olúgbèkùn ẹ̀ṣẹ̀. Fíríkọ̀ sọ́ka ni mo gbẹ́nu yìnyín dọ́tọ̀. Ẹ̀ṣẹ̀ ń yàwó èèyàn ní wèrè. Yìnyín dọ́tọ̀ alẹ́ dọ́mẹ̀lẹ̀. Ẹ̀ṣẹ̀ ń payẹ́run o. Yìnyín dọ́tọ̀ àyíkọ́ fàṣúdọ̀. Bàbá rẹ̀ tẹ̀lé asán. Òótọ́ dàhó tó ẹ̀kọ́ tó fọ́. Bàbá rẹ̀ tẹ̀lé òòṣà. Òótọ́ tó ẹ̀kọ́ tó fọ́dún. Bàbá rẹ̀ wọnú àtayé. Òótọ́ tó ebi òkúlọ̀ àyíkọ́ tó mẹ́. A fẹ́ pèlè kànsì. Ebi ògbó ẹyẹ ògbó àyíkọ́ tó jẹ́. Agbára ìgbàlà. Nínú ayé náà fúlàdé pọ́tọ́kọ́ wọ́n ò fẹ́ gàtọ̀. Wọ́n máa pè lọ́nẹ̀. Àná yìí yúrò yìí. Gbàmílà. Fúrẹ́mì. Gbàmílà. Fúrẹ́mì. Bàbá mi tẹ̀lé asán. Òótọ́ jẹ́ kó tó fọ́. Bàbá mi di asán. Òótọ́ jẹ́ lẹ́sàn fọ́. Má jẹ́ ń di asán láyé. Ẹ̀yẹ sún lẹ́sàn fọ́ bro. Ó yẹ àdúrà. Agbára ìgbàlà. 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 Wọ́n gba àwọn èèyàn là. Ẹ sọ́dà dùn wá. Wọ́n gba àwọn èèyàn là. Gba àwọn èèyàn yìí là. Gba wọn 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 là. Wọ́n gbà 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 wọn
wá gbà wá là, wá gbà wá là, wá gbà wá
Jésù òkúrú náà sì yí kọ́ mẹ́mí wò dẹ̀tì. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o, ó ṣeun tó gbà mí là, ó ṣeun o, ó ṣeun. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà wá là, ó ṣeun o. Ó ṣeun tó gbà wá là, ó ṣeun o, ó ṣeun. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà wá là, ó ṣeun o. Ó ṣeun tó gbà wá là, ó ṣeun o, ó ṣeun. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà wá là, ó ṣeun o. Ó ṣeun tó gbà wá là, ó ṣeun o, ó ṣeun. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o, ó ṣeun. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà wá là, ó ṣeun o. Ó ṣeun tó gbà wá là, ó ṣeun o, ó ṣeun. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o, ó ṣeun. Ó ṣeun tó gbà mí là, ẹ ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Wá gbórúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Àdúrà yìí kọ Jésù tó wúlò àdókò kankan. Agbára ìgbàlà. Kúrò wẹ̀ gàtọ̀. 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 Yọ mí kò nu omi ayé. Kẹ̀mí sọ̀tọ̀ yìí kò tọ̀ mẹ́. Má jẹ́ ń bómi ayé ṣọ̀nà. Àdìgẹ́ náà tọ̀ yìí kò tó sẹ́mi yìí Má lọ. jẹ́ kó omi ayé gbé mi lọ. Àdìgẹ́ ọ̀tọ̀ yìí kò tó sẹ́mi yìí lọ. Omi ayé òrìṣà. Ọ̀tọ̀ yìí kò tó fọdún. Omi ayé àgbèrè. Ọ̀tọ̀ yìí kò tó àgànni lọ. Omi ayé ìṣìnà. Ọ̀tọ̀ yìí kò tó wà lọ gbígbé. Omi ayé olè jíjà. Ọ̀tọ̀ yìí kò tó àjọ jíjẹ. Omi ayé agídí. Ọ̀tọ̀ yìí kò tó ta sísí ẹ̀. Agbára ìgbàlà. Kúrò wẹ̀ gàtọ̀. Má jẹ́ ń bọ́dù ayé lọ. Àdìgẹ́ ọ̀tọ̀ gbọ́ yìí kò tó sẹ́mi. Àdúrà. Agbára ìgbàlà. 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 Kúrò wẹ̀ gàtọ̀. Àdìgẹ́ ọ̀tọ̀ yìí kò tó sẹ́mi yìí lọ. Má jẹ́ kó bọ́dù ayé lọ. Má jẹ́ kó bọ́dù ayé lọ. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Má jẹ́ kó bọ́dù ayé lọ. Agbára ìgbàlà. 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 Ó yá sọ̀kalẹ̀. Má jẹ́ kí inú yìí bọ́ọ̀dù ayé lọ. Ó yá sọ̀kalẹ̀. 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 Gbàdúrà ló kọ́ Jésù Olúwa wa. Jésù yìí kọ́ mi mi wò dẹ́tì. Jókòó díẹ̀. Ṣé àyìn pẹ̀lú wẹ̀? Matthew Òwe Matthew tán. 1:21. Ọ̀tà títà fún ẹ̀tàn konùkúnòpó. A ó sì bí ọmọkùnrin kan. Ìránṣẹ́ jìfì súnú dé. Bí ọmọkùnrin kan. Yóò sì bí ọmọkùnrin kan. Jésù ìwọ orúkọ rẹ̀. Jésù ni wọ́n pe orúkọ rẹ̀. Ìránṣẹ́ jìfì súnú dé. Jésù wẹ̀ yẹn náà dúró yín ètò dọ̀. Nítorí Oní ògbà òyìn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. òun ló máa gba ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀. Na wọ́n rẹ̀ náà kúlẹ̀
ọmọ ẹ̀tọ́ lẹ́ẹ̀gá sọ̀nyìnrà dóye tán lẹ́mẹ̀. Ìgbàlà ni ìdáǹdè kúrò nínú ẹ̀ṣẹ̀. Wọ́n rẹ̀ ká wẹ̀nyí fílíkọ̀ sọ̀nyìnrà dómẹ̀. Balẹ̀ kí la ń pè ní ẹ̀ṣẹ̀? Tọ́gán ẹ̀tẹ́wẹ̀ yẹ yúrọ́dọ̀ nyìnrà tó. Ẹ̀ṣẹ̀ ni ìparun ayérayé. Nyìnrà tó wẹ̀nyí fàásùtò màdókòdó. Ẹ̀ṣẹ̀ ni ikú ayérayé. Nyìnrà tó wẹ̀nyí òkú màdókòdó. Ẹ̀ṣẹ̀ ni ìyà ayérayé. Nyìnrà tó wẹ̀nyí òyà màdókòdó. Ẹ̀ṣẹ̀ ni ẹkún ayérayé. Nyìnrà tó wẹ̀nyí àfi màdókòdó. Ẹ̀ṣẹ̀ ni ìbànújẹ́ ayérayé. Nyìnrà tó wẹ̀nyí àwùbúlà màdókòdó. Ẹ̀ṣẹ̀ ni ọ̀tá tó burú jù. Nyìnrà tó wẹ̀nyí kẹ̀tọ́ ẹ̀nyìnràwù kan. Ọ̀tá tó burú jù. Kẹ̀tọ́ ẹ̀nyìnràwù kan. Ọ̀tá tó ya wèrè jù. Ó kẹ̀tọ́ ẹ̀ wọ́n alẹ́wù kan. Ọ̀tá tó ń ba ìwásáyé èèyàn jẹ́. Kẹ̀tọ́ ẹ̀nà ẹ̀ gbẹ̀mẹ̀ wíwá gbẹ̀tọ́ tó gbẹ́. Ọ̀tá tó ń ba kádàrá jẹ́. Kẹ̀tọ́ ẹ̀nà ẹ̀ tó wá gbẹ́. Ọ̀tá tó ń fi ọmọ ológo ṣẹlẹ́yà. Kẹ̀tọ́ ẹ̀nà yí òfin kíkorò tó dàflẹ̀. Ọ̀tá tó ń fi ọmọ ológo ṣẹ̀ṣẹ̀. Kẹ̀tọ́ ẹ̀nà yí òfin kíkorò Ọ̀tá tó ń lé ọmọ ológo mọ́lẹ̀. Kẹ̀tọ́ ẹ̀nà bla òfin kíkorò tó tẹ̀. Mo gbàdúrà. Ó hó tẹ̀. Ọ̀tá ọtí tó le. Kẹ̀tọ́ àhásísí ẹ̀. Ó máa parun ní ilẹ̀ ìlú Ìkàtẹ́ yìí. Ẹ̀nà fàṣúdọ̀ tó àyígbà kàdé tó jẹ́. Olùgbàlà máa dé. Rẹ̀gátọ̀ kọ wá. Gbogbo ilé ọtí ò ní tà mọ́ lu yìí. Àkàsíwẹ́lẹ̀ yẹn máa ń sá tó tó kẹ́mẹ́ bá. Gbogbo àwọn tí ń ta ọtí kẹ́míkà. Yẹ́nu sàhà dìfẹ́nu lẹ̀. Gbogbo àwọn tí ń ta ọtí tó le. Yẹ́nu sàhà sísí yẹn lẹ̀. Ilé-iṣẹ́ yóò ní gbérí mọ́ o. Àsọ̀wé mi tọ́lá máa sọ̀nà ṣe tàbá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta ọjà tí ń bá yé ẹlòmíì jẹ́. Mi ò mẹ́tò àjọ̀nùkẹ́tò bẹ̀mẹ̀dẹ́ fúnlẹ́tọ̀ ẹgbẹ́ sà. Ìgbàlà máa dé. Wùrẹ́gá kọ wá. Àwọn sì bí ọmọkùnrin kan. Ìrẹsọ̀ jì fi súnú dẹ́. Jésù náà ń gbórúkọ rẹ̀. Jésù wà yẹn náà yóò yẹ tọ̀nà. Òun ni ó gbà àwọn ènìyàn rẹ̀ là. Wọ́n náà fúnlẹ̀ mẹ́tọ̀ lẹ́ga. Kó nínú ẹ̀ṣẹ̀. Sọ̀nyàrá dọ̀. Ìlú Ìkàtẹ́ máa bọ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ọ̀tọ̀ kàtẹ́ tó náà ga sọ́wọ́rọ̀ yìí náà dọ̀dọ̀ mẹ́. Gbogbo ọmọ ìlú Ìkàtẹ́ tí ẹ̀ṣẹ̀ ti bà ayé wọn jẹ́. Òfin ọ̀tọ̀ ìkàtẹ́ tó rẹ̀ yìí náà tó kọ̀ ẹgbẹ̀ yẹn tó gbẹlẹ̀. Agbára ìgbàlà máa tún ayé wọn ṣe. Kúrọ̀ wọ́n ká tó náà fọ́ gbẹ̀yẹ tó jìnnà dó. Gbogbo ẹ̀yin baálẹ̀ ìlú Ìkàtẹ́. Mi ò tọ́ gá ọ̀tọ̀ kàtẹ́ tó tọ̀ lẹ̀. Ẹ̀ní jẹ́ baálẹ̀ abọ̀rìṣà. Mi màrà yín tọ́ gá fọ́tún sẹ̀tọ̀. Ẹ̀ní jẹ́ baálẹ̀ tí ń bá yé àwọn ọ̀dọ́ jẹ́. Mi màrà yín tọ́ gá rẹ̀ tó bẹ̀sẹ̀ jọ̀njọ̀jà lẹ́tọ̀ ẹgbẹ́. Ọlọ́run gbé àwọn baálẹ̀ kalẹ̀ láti máa darí àwọn ọmọ sọ́nà Ọlọ́run ni. Tí wíyàwó ṣe tó gálẹ̀ dá yìí náà tó kọ̀kọ́ náà òfin lẹ̀ wá jí wíyàwó tẹ̀lé. Ọlọ́run gbé àwọn ọba ìlú kalẹ̀ láti máa darí àwọn ọ̀dọ́ sọ́nà Ọlọ́run ni. Máa ń ṣe àhọ́lú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀dá yìí náà tó kọ̀kọ́ náà jọ̀njọ̀jà lẹ̀ wá jí wíyàwó tẹ̀lé. Ẹ̀yin olórí ọ̀dọ́ ìlú yìí orí yóò ní burú o. Mi ò dẹ̀pẹ̀ gán tọrẹtọ̀ lẹ̀ lóyìn kọ Jésù ta mi tọ́ máa gbélé. Mo gbọ́ nípa olórí ọ̀dọ́ kan tó sì ń ba ìlú jẹ́. Òṣèdọ́gbọ̀n dẹ̀pẹ̀ gán ọ̀tọ̀ dẹ́tọ̀ dàrẹ́kẹ́ tó tọ̀ ẹgbẹ́. Wọ́n náà ló ń gba owó lọ́wọ́ àwọn ẹni bí tó ń ra oògùn olóró fún wọn tó bá wọn gbé lọ ní igbó. Yẹ́nà wọ ẹnu yí àkọ́ẹ̀tọ̀ mẹ̀nyìnrà kan lẹ́sìn bọ̀rọ̀ wọ àmàsìkú nyìnrà kan dìfẹ́ náà bọ̀rọ̀ ṣe ìgbégbó mẹ́ra nulẹ̀. Mo gbàdúrà agbára ìgbàlà gbàlú yìí la. Ó dẹ̀dọ̀ wọ́n wọlé gàtọ̀ náà wọlé ọ̀tọ̀ ẹ̀ gan. Bíbélì fi yé wa pé. Bíbélì rẹ̀ sùn ìrẹ́ náà mi dọ̀. Ọmọ ènìyàn dé. Olùgbàlà máa dé. Gàtọ̀ kọ̀ wá. Láti wá wọn tó nù. Gàtọ̀ tí mẹ̀rẹ̀ búlẹ̀. Láti gbà wọ́n là. Gàtọ̀ kúrẹ́ yẹ gan. Olùgbàlà dé. Gàtọ̀ kọ̀ wá. Láti wá wọn ọ̀dọ́ tó nù. Gàtọ̀ tí jọjọjà rẹ̀ búlẹ̀. Àwọn ọ̀dọ́ tí kọ́lọ́sì ń báyé wọn jẹ́. Jọjọjà rẹ̀ núyànyà nunu kọ́ tó gbẹ̀yẹ tọ̀ ẹgbẹ́. Àwọn ọ̀dọ́ tó ń ṣerun wèrè.
tó pé gan. Ìsọjí ọlọ́jọ́ márùn-ún. Fọ́fọ́ àṣà tọ̀tọ̀. Á gba ìlú yìí là. Mi Jésù. Ẹnà tó tó wùrẹ́ gámẹ̀ náà tó e. Àmín. Á gba ìdílé yìí là. Àmín. Ẹnà wùrẹ́ tó tó wẹ̀ gan. Àmín. Ayọ̀ yín kò lóko ẹrú òòṣà. Àmín. Ẹnà dẹ̀mí sọ́kà ni mo gbẹ́nu fọ́dún tán. Àmín. Bíbélì fi yé wa Bíbélì ẹ̀sùn ìyá náà mi. nínú Tìmọ́tì kínní Kọ̀wé máa Tímọ́tì tó títà mẹ́. orí kínní Ó ta títà. ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Àfọ̀ ètò fọ̀tọ̀. Ó ní òtítọ́ ní ọ̀rọ̀ náà. Ẹ̀dọ̀ nùgbọ́wẹ̀ òun lọ. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi Jésù wá sí ayé láti gba aláṣẹ là nínú àwọn tí èmi jẹ́ pàtàkì. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ bá fi ayé yín ṣeré. Mi ò jọ jẹjẹrẹ ẹ̀mí yóò gbẹ̀mí tó tó ta ìhun. Ẹ̀ṣẹ̀ á sọ yín di asán. Nyìrá dọ́nà díọ̀ mi sọ òfò. Kò sí olùgbàlà mi. Rẹ̀gátọ̀ tẹ̀fọ̀dé máa sọ tí ì bá. Lẹ́yìn Jésù. Tó Jésù gbọ́dọ̀. Ẹ bá kábẹ̀ yẹn sí. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Yes. Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà Yes. pé Pé. Kristi Jésù wá sí ayé Ẹ̀hẹ́n. láti gba aláṣẹ là Ẹ̀hẹ́n. nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì. Òun ló ṣe mí léèyàn pàtàkì. Wúwẹ̀ díọ̀ yẹn sọ pẹ̀tọ́ títẹ̀ ń pè. Ẹni tí ń bọ̀ òrìṣà èèyàn asán ni. Mẹ́ẹ̀tọ̀ fọdún sè pẹ̀tọ́ tàtà rẹ̀. Àwọn wòlíì ọlọ́ṣẹ́, wòlíì olómi, wòlíì alágbẹ̀wà, àwọn wòlíì tí ń bá ìyàwó oníyàwó sùn, wòlíì asán ni wọ́n. Yẹ̀wẹ̀ gán àdìnàlẹ̀, yẹ̀wẹ̀ gán òbówatọ́lẹ̀, yẹ̀wẹ̀ gán ẹnu tó ti tọ́ yọ̀nù mẹ́dẹ́fọ̀ tán, yọ̀nù mẹ́dẹ́fọ̀ sì tẹ́lẹ̀ kó yẹ̀wẹ̀ gán tàtà rẹ̀ yìí. Àwọn wòlíì tí ó ṣe kìlọ̀ wà bàjẹ́. Yẹ̀wẹ̀ gán lẹ́yìn máa bá sínú gbẹ́nàmẹ́nà wà lọ yànyà. Àwọn wòlíì tí ó wàásù ìgbàlà. Yẹ̀wẹ̀ gán lẹ́yìn máa lá yẹ̀wẹ̀ kó wúrẹ́ gàtọ̀. Èèyàn asán ni wọ́n. Pẹ̀tọ́ tàtà rẹ̀ yìí. Jésù pè wọ́n ní ẹranko burúkú. Jésù yúrọ̀ yẹn dọ̀ kan ní yìnyín kan. Ẹ̀yin wòlíì tẹ́ wà ń bí ẹ̀ ní di ẹranko burúkú. Àmín. Mi ò yẹ kó ẹnu rẹ̀ tó fi lẹ́lẹ̀ mi máa lẹ́sọ̀ kan ní yìnyín kan. Àmín. Ẹ ní ṣe yín lọ́wọ́. Àmín. Mi náà tó àsán mi tó. Ìfẹ́ owó ò ní sọ yín di ẹranko lórí Àmín pẹpẹ. Jésù. Wọ́n yí àkó ẹ̀tọ́ màrá di ọ́ mi sọ kànídà lọ́dún náà tọ́lẹ̀. Àmín. Ọ̀rọ̀ ń bọ̀ lọ́la. Ọ̀rọ̀ jà tó sọ. Mo ti ẹ̀gbọ́n kan fi rí. Ń ṣèdè fílíkù. Ìdín lórí pẹpẹ. Àgbọ̀ tó àgbàjì. Ẹ ní jẹ́ ìdín lórí pẹpẹ. Àmín. Ok, òun á tó àgbàjì. Tó yín Jésù tó màrá yín òun á tó àgbàjì. Àmín. Òtítọ́ ní ọ̀rọ̀ náà. Lùgbọ́wẹ̀ ọ̀hún lọ. Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Ẹ̀jẹ̀ náà lọ kẹ́yìn. Wọ́n tó bá wà ń bí. Eyín àtòfin lè. Tó gbójú lé ẹ̀sìn bàbá. Bọ́ àgbàjọ tó ṣiṣẹ́ òótọ́ tó ẹlẹ́tọ̀ kò. Ẹ̀sìn bàbá gbé ẹwọ náà. Ó ṣiṣẹ́ tọ́lẹ̀tọ̀ náà ṣèwé bíọ́mìyàn mẹ́. Kí ló bà Nàìjíríà jẹ́? Ẹ jẹ́ ẹ̀hẹ́ àwọn ni tó gbélé. Ẹ̀sìn bàbá wa ni. Ṣiṣẹ́ tọ́ mi tó lẹ́tọ̀ rẹ̀. Ẹ̀sìn àwọn bàbá mi. Ṣiṣẹ́ tọ́ gbọ́jẹ lẹ́tọ̀ rẹ̀. Ẹ̀sìn àwọn bàbá mi. Ṣiṣẹ́ tọ́ ti lẹ́tọ̀. Àwọn ọmọ ń jẹ́ orúkọ burúkú. Bọ̀ òfìlẹ̀ wa yìí kọ̀ yìnrán kan yìí. Orúkọ òòṣà. Yìí kọ̀ fọdún tán. Àwọn kan jẹ́ òrìṣà dáre. Déèfò lẹ́nu yìí fọdún wà dàgbé. Ó wà lórí ilẹ̀ Ọlọ́run. Àtọ̀ àyè gbà máwù tán jí. Lórí ilẹ̀ Ọlọ́run. Tọ̀ àyè gbà máwù tán jí. Oúnjẹ Ọlọ́run. Àtọ̀ núdúdú máwù tán dù. Ó ń mọ mi Ọlọ́run. Àtọ̀ sì máwù tán dù. Ó wá ń dìtẹ̀ mọ́ Ọlọ́run. Àwa tó àtẹ̀jì tó máwù kò. Ẹnu yẹn ti gbé ìgbé. Mẹ̀mọ́ nǹkan ẹ̀ kò yí dẹ̀hòdó. Oh yes. Àwọn olóró ìlú Ìdíròkò. Àmọ́ olóṣètọ́lẹ̀ olóhùn sì díròkò tọ́lẹ̀. Tó bá ń ṣọdún orò. Ẹ̀yìn yẹn tó hun ẹ olótọ́ wa. Wọ́n ní ẹ má lu àrọ̀ o. Yẹ́n náà mi máa sá ọmọ ìránṣẹ́ gbéyà gàbúrò. Ẹ má gbàdúrà sáró o. Mi máa chọ́ọ̀chì náà lẹ̀ máa kó dẹ̀dọ́ ọmọ ìránṣẹ́ Àwọn gbéyà fẹ́ sí gàbúrò. Ọlọ́run bàbá tàwọn. Yẹn náà sẹ̀ máa wú tọ́gbọ́ yẹn tán lẹ́tàn. Ọlọ́run òòṣà. Máa wú fọ́dún. Ọlọ́run èṣù. Máa wú lẹ́ta. Ọlọ́run wèrè. Máa wú alẹ́ náà. Wèrè lèṣù. Alẹ́ náà wẹ̀ lẹ́ta. Oh yes. Ìsíkẹ́lì. Òwe máa sì kí ẹ̀lì tán. 28:17. Òtà ẹ̀tàn gbà ẹ̀wìàwìà fún ẹ̀tàn fọ̀tàn nùkú àrùn. Ẹ̀yin aráàlú gàtẹ́. Mi ò gbẹ̀tọ́ etí tó gàtẹ́ tó mẹ́lẹ̀. Ẹ má sí òòṣà o. Mi máa ṣe fọdún lò. Wèrè ni bàbá tó wà lẹ́yìn òòṣà. Alẹ́ náà wẹ̀ yìí tọ́gbọ́ fọdún tán. Oh yes. Èṣù ló kọ́kọ́ ya wèrè. Lẹ́gbàá wẹ̀ yìí mẹ́tí tán dé wọlé. Kì í
èṣù tẹ́lẹ̀. Ẹ máa yí lẹ́gbàdá yìí. Luciferi lórúkọ rẹ̀. Luciferi wẹ̀ yìí kọ́ ẹ̀tàn. Ọ̀gá akọrin ni. Ọ̀gá àti tọ́lẹ̀ ẹ̀tàn wẹ̀. Ọlọ́run dá togotogo. Àwọn tẹ́ ẹ̀kọ́ kíkọ́ pọ̀. Ó dá pẹ̀lú agbára. Tẹ́ ẹ̀kọ́ wúlọ́ pọ̀. Ó dá ní ọ̀nà tó yàtọ̀. Tẹ́ ẹ̀kọ́ àlìkò ẹ̀kọ́fò. Ògo yẹn ló kó ba. Kíkọ́ lọ́wọ́ wá ṣe pẹ́lẹ́. Ògo ló yà ní wèrè. Kíkọ́ lọ́wọ́ tó àlẹ̀. Tó bá dé òní ya wèrè. Amen. Ẹyin ló àtọkùn wa a máa ń hun àlẹ̀. Amen. Yes. Ọkọ rẹ̀ gbé sókè nítorí ẹwà rẹ̀. Ọkọ rẹ̀ gbé sókè nítorí ẹwà rẹ̀. Ó ti bọ ọgbọ́n rẹ̀ jẹ́ nítorí dídán rẹ̀. Èmi ò bí ọ lulẹ̀. Èmi ò sì gbé ọ kalẹ̀ níwájú àwọn ọba kí wọ́n ba lè wò ọ́. Èṣù wa di ẹni ẹlẹ́yà. Lẹ́gbàá wọlé sàn ònú filẹ̀ bẹ̀tọ̀ filẹ̀ náà. Balẹ̀ ẹgbẹ́ o. Òtọ́ mi tàn balẹ̀ mi ṣe mọ́. Gbogbo òlú tó bá ti ń bọ òrìṣà. Ó tọrẹ tó fò tó sílẹ̀ po. Àwọn ọ̀dọ́ á máa ya wèrè. Jọ̀njọ̀jàlẹ̀ náà tó hun àlẹ̀. Àwọn ọ̀dọ́ ò ní kọ́ṣẹ́. Jọ̀njọ̀jàlẹ̀ máa kún àsán. Àwọn ọ̀dọ́ ò ní kàwé. Jọ̀njọ̀jàlẹ̀ máa rí àwẹ̀. Gbogbo orí tó bá ti ń gbé òòṣà. Ó tàrẹ tó fò tó sílẹ̀ po. Pápá òòṣà eégún. Húgan fòdún ayọ̀nùkú fìtọ́. Tí ń tọrọ owó kiri. Kẹ́nu tó àpẹ́ bí ọpẹ́. Kò lè kọ́ṣẹ́ kò lè kàwé. Èyí máa gan kúrò àsán ẹ̀ máa gan kí àwẹ̀. Àwọn ló máa ń ba ìlú jẹ́. Yẹ́lẹ́wẹ̀ náà fẹ́ tó gbọ́lẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú Mi ò jọ̀njọ̀jà tó ètò ẹ lẹ́kọ̀ọ́. bọ́ lọ́wọ́ òòṣà. Amen. Mi náà kẹ́sùn àlọ́ fòdún tọ̀ mẹ́. Amen. Èṣù ló kọ́kọ́ ya wèrè. Lẹ́gbàwẹ̀ yìí mẹ́tí tàdé wàlẹ̀. Wèrè lẹ́sù. Alẹ́ náà wẹ̀ lẹ́gbà. Original wèrè. Alẹ́ náà sí tẹ̀gbẹ̀. Akọ wèrè. Alẹ́ náà àsún. Oh, yes. Bẹ́ẹ̀ni ni ọkọ rẹ̀ gbé sókè. Ìyá àyíká ẹ̀ tó ṣe dága. Ọkọ èṣù gbé sókè. Lẹ́gbà tó ṣe dága. Nítorí dídé rẹ̀. Wà pẹ́ ẹ̀ tó ń tù. Nítorí ògùn ara rẹ̀. Kíkó ẹ̀ tó ń tù. Èṣù wo rẹ̀. Lẹ́gbà wá pọ́n ẹ̀. Ọlọ́run fẹ́ gbèdé òun ga. Ẹ̀mí náà ṣe òfin ẹ̀mí tó Òun dága. fẹ́ ga ju Ọlọ́run lọ. Ẹ̀mí náà kú kan, ẹ̀mí náà yà kan. Òun fẹ́ bọ́ sípò Ọlọ́run. Ẹ̀mí náà jẹ́ òtẹ̀ tí Ó wọ́n fẹ́ bà ọ̀run jẹ́. Ètò náà kẹ́ ọ̀nà Ó ọ̀bẹ̀rẹ̀. fẹ́ da ọ̀run rú. Ètò náà wú ọ̀nà. Ọlọ́run ní mélòó ni ọ? Tìwé ẹ̀rọ rẹ̀ nẹ̀bí rẹ̀. Ọlọ́run kàn mú èṣù bí òkò. Báwo ẹ àjíṣẹ́ lẹ́gbàdì àmàtàtà. Ẹni lẹ̀ ni ọ. Òfin àyígbàtàn ẹ̀yìn wẹ̀. Ẹni lẹ̀ ni ọ. Omi àyígbàtàn ẹ̀yìn. Ló bá sọnù Wà sáyé. é tẹ̀rẹ̀ dá yìí fún mi. Bíbélì sọ fún wa pé Bíbélì dáná mi dọ̀. ẹ̀yin ọ̀run ẹ máa yọ̀. Yes. Olólè mi tó àyà jẹ́. Ẹ̀yin ọ̀run ẹ máa yọ̀. Mi wo olólè mi tó àyà jẹ́. Ègbé ni fún ayé. Ìgbọ̀wẹ̀ náà yìí kọ́. Àti fún ọkàn. Yes. Gbọ́dọ̀ náà hù. Nítorí pé èṣù sọ̀kalẹ̀. Lọ́lẹ̀ gbàjẹ̀tẹ̀ wa. Pẹ̀lú ìbínú ńlá. Ọkọ̀ mi gbélé ta ọkọ̀. Ó sámọ̀ pé Inú ẹ̀dọ̀. ìgbà tó kú lòun ní. Wẹ́nu gili. Wẹ́nu èwe gili wẹ́ mi ti do. Èṣù ló ń bayé jẹ́ lónìí. Lẹ́gbàwẹ̀ tó fẹ̀ ẹ̀gbélé tó ẹ gbé. Ṣùgbọ́n láì sí ẹ̀ṣẹ̀ nú ayé rẹ̀. Àmọ́ yín náà yìnyín tó máa tí ń tó pẹ̀sán tó wẹ̀ mẹ́. Kò lè wọnú ayé rẹ̀. Ẹ máa kàn bí ọ̀kìyà mẹ́. Ẹ̀ṣẹ̀ ló máa ń tì síwájú èèyàn. Yìnyín tó wẹ̀ ẹnu ṣiṣẹ́ dónù kan náà gbẹ̀tọ̀. Tó bá ti gbèsè wọlé. Ẹ̀yà kò yí yìnyín tó bí ọ̀wẹ́ bẹ̀. Ó gbàlejò wèrè. Ayíjónú alẹ́ nọ̀tọ̀ nìyẹn. Ó gbàlejò wèrè. Ayíjónú alẹ́ nọ̀tọ̀. Ó gbàlejò wèrè. Ayíjónú alẹ́ nọ̀tọ̀. Ẹ wo bó ṣe ń yí àwọn ògo ní Mi wèrè. pọ́nlẹ̀ ètò alẹ́ kíkó lẹ́dọ̀. Ẹ wo èṣù Mi pọ́n lẹ́gbà. Mi pọ́n lẹ́gbà. Mi pọ́n lẹ́gbà. Ẹ wo èṣù. Mi pọ́n Ẹ lẹ́gbà. wo bó ṣe ń bayé àwọn ẹ̀. Mi pọ́nlẹ̀ ètò gbẹ̀mẹ́lẹ́tọ̀ ẹ̀gbẹ́lẹ́dọ̀. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ló gbọ́wẹ̀ òkú lọ. Balẹ̀ Òtọ́ mi tàn balẹ̀. tí mo mú wá sí ìkàtẹ́. Òkú èmi kẹ̀ wá òtò ìkàtẹ́ tán mẹ́. Òtítọ́ ni Ló gbọ́wẹ̀ mọ́. pé Jésù wá sí ayé Lọ Jésù wá àyí kán mẹ́. láti wá gba ẹlẹ́ṣẹ̀ là. Àtọ́ wa fún ẹ̀yìn àtọ́nà gan. Nínú èyí tẹ̀mí jẹ́ pàtàkì. Tó ẹ̀rẹ̀ mẹ́gbẹ̀ yín títẹ̀ ń gbẹ tó mẹ́. Láwùrẹ́ gálẹ̀ mẹ́. Jésù Jésù. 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 ó rẹ̀ mí dà. Ẹ mọ̀ yẹn wùrẹ́ gan. Á gbà yín lùkàtì. Amen. Ẹ̀rọ fúnlẹ̀ mi tó kàtẹ́ tán mẹ́. Ẹ̀ṣẹ̀ ní ọ̀tá tó burú jù. Nyìnà tó wẹ̀ ní kẹ̀ntọ́ kẹ̀ nyìnà hù kàn. Láì bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Màá dá sọ nyìnà tó sí. Wà á máa ti inú ogun wọnú ogun ni. Ẹ̀nà náà tó sọ àfàmẹ́ bí àfàmẹ́. Ẹ̀ṣẹ̀ ló wá mú kó. Nyìnà tó. Bàbá ńlá wa. Òtọ́ gbó mi tán lẹ̀. Oh my Lord. Òtọ́ jẹ́ ìjìwé ẹ̀wẹ̀ A jì. sì máa gbàdúrà. Mi gbẹ́dá sọ hó dẹ̀.
bàbá ńlá wa Òótọ́ mi tàn dá o. òun ló mú ẹ̀ṣẹ̀ wá sáyé. Wẹ́ ẹ̀yìnlá tó wá yìí kàn mẹ́. Ẹ̀ṣẹ̀ ti kọjá Ìyìnlá tó jù wá yìí. sórí gbogbo ènìyàn. Gbẹ̀tọ́lẹ̀ kojì. Ẹ̀ṣẹ̀ ní ọ̀tá tó burú jù Ìyìnlá tó wẹ̀ yìí kẹ̀ntọ́ rẹ̀ ìyìnlá tó wọ̀ ń gan. ba ayé àwọn ìjẹ́. Ètò gbẹ̀gbẹ̀tọ́lẹ̀ tàn ẹ̀gbẹ́. Ẹ̀ṣẹ̀ burú gan o. Ìyìnlá tó yìnlá títẹ̀ ń gbè. Ẹ̀ṣẹ̀ burú gan. Ìyìnlá tó yìnlá títẹ̀ ń gbè. Ẹ̀ṣẹ̀ ya wèrè gan. Ìyìnlá tó hun alẹ̀ sọ̀mọ́. Ẹja wo Róòmù Ìgbàlá mi ní gbọ́ òwe mà lómú lẹ́tàn. orí karùn-ún Ó ta àtán. ẹsẹ̀ 12. Àfọ̀ ètò wíyàwó. Ṣẹ́ẹ̀rí nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ti pọ̀ ọ̀dọ̀ ènìyàn kan wáyé. nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ títí pa ọ̀dọ̀ ènìyàn kan wáyé. Ẹni òtún lẹ́yìn la tó gbọ́n òmèdòpó àti dé dàlì bí àyíkán mẹ́. àti ikú nípa ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí gbogbo ènìyàn láti ọ̀dọ̀ tí ènìyàn ti dẹ́ṣẹ̀. Kí ni ẹ̀ṣẹ̀? Ẹ tẹ́wẹ̀ yìnyín la tó. Ikú ni. Òkú wẹ̀. Ìparun ni. Fàṣúdọ̀ wẹ̀. Lónìí wàá kónú agbára ẹ̀ṣẹ̀. Àmín Jésù. Wọ́n gbé anátọ́sọ́wọ́rọ̀ yìnyín la tó tọ̀ mẹ́. Àmín. Dúró lórí ẹsẹ̀ rẹ̀. Fọ́dà fọ̀tò wẹ̀jì. Wàá porúkọ Jésù lẹ́kan. Ayé yìí kọ Jésù tó wùlà dòkó. Agbára ìgbàlà. Wúlò wùlẹ̀ gàtọ̀. Agbára ìgbàlà. Wúlò wùlẹ̀ gàtọ̀. Gbà mí lọ́wọ́ ìparun. Bùrẹ́mì sọ fàṣúdọ̀ sí. Gbà mí lọ́wọ́ ikú. Bùrẹ́mì sọ òkú sí. Ikú ní èrè ẹ̀ṣẹ̀. Òkú wẹ̀ alẹ̀ yìnyín la tó tọ̀. Ìparun ní èrè ẹ̀ṣẹ̀. Fàṣúdọ̀ wẹ̀ alẹ̀ yìnyín la tó Ọ̀run tọ̀. àpáàdì ló ń gbẹ̀yàn lọ. Wọ́n sọ tọmẹwẹ́ ẹnu sẹ́mi. Ẹ̀ṣẹ̀ dùn. Yìnyín tó fífi. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lóró. Àmọ́ yìnyín tó dún àdì. Olùgbàlà dé. Ẹja tó wà. Láti wá gbẹlẹ́ṣẹ̀ là. Tó pè yìnyín tó nù gan. Gbàdúrà. Kó dẹ̀. Orúkọ Jésù lẹ́kan. Ayé yìí kọ Jésù lọ. Agbára ìgbàlà. Wọ́n gàtọ̀. Agbára ìgbàlà. Wọ́n gàtọ̀. Agbára ìgbàlà. Wọ́n gàtọ̀. Gbà mí lọ́wọ́ ikú. Bùrẹ́mì sọ òkú sí. Gbà mí lọ́wọ́ ìparun. Bùrẹ́mì sọ Gbà fàṣúdọ̀ mí sí. lọ́wọ́ èdè. Bùrẹ́mì sọ bìtọ̀ sí. Ayérayé yìí. Ó yá gbàdúrà. Agbára ìgbàlà. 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 Wọ́n gba ìlú kàtí. Pẹ̀lú tó kàtẹ́tọ̀. Pẹ̀lú tó kàtẹ́tọ̀. Wọ́n gba ìlú kàtí lọ́wọ́ ìwé ẹ̀ṣẹ̀. Kàtẹ́tọ̀ sọ òkú sí. Yes. Agbára ìgbàlà. Agbára ìgbàlà. Sọ̀kalẹ̀. Ṣẹ́tì. Agbára ìgbàlà. Gbà mí lọ́wọ́ ikú. Gbà mí lọ́wọ́ ìparun. Agbára ìgbàlà. Gbà mí lọ́wọ́ ikú. Gbà mí lọ́wọ́ ìparun. Ní orúkọ Jésù. Agbára ìgbàlà. Gbà mí lọ́wọ́ ikú. Gbà mí lọ́wọ́ ìparun. Gbàdúrà ló kọjá sórí wa wá. Jésù yìí kọ́ mẹ́ mi wọ́n dẹ̀dẹ̀. Àmín. Jókòó. Sí ẹ̀yìn. Ẹ bá ń ka Róòmù. Mi kì í yá lómú lọ́nà mi. Mo gbàdúrà ẹ̀ṣẹ̀ ló wá máa kú lẹ́nu. Àmín. Òhun dẹ̀. Yìnyín tó kọ̀ mí tọ̀ mẹ́tọ̀ yẹ́rọ kútu ẹgbẹ́. Àmín. Ẹ̀ṣẹ̀ tó já wèrè jù. Yìnyín tó yẹ wà lẹ́wù kan. Òun ni ẹ̀ṣẹ̀ inú ẹ̀jẹ̀. Wúwo ẹyin yìnyín tó hun mẹ́tọ̀. Ẹ̀ṣẹ̀ inú. Yìnyín tó kọ̀ mẹ́tọ̀. Irọ́ inú. Làálò kọ̀ mẹ́tọ̀. Àgbèrè inú. Àmọ́ agali lọ kọ̀ mẹ́tọ̀. Òòṣà inú. Fòtú kọ̀ mẹ́tọ̀. Agídí inú. Tàsíẹ̀ kọ̀ mẹ́tọ̀. Ẹ̀jẹ̀ màlúù ò lè mú kó. Àmọ́ Àtọ̀. òun oyin tó máa yìí ká dẹ̀sẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ ẹran táwọn olóòṣà ń pa fẹ́ẹ́gùn wọn bí dákọ́mú kó. Àmọ́ òhun kàrin tó rẹ̀ fòtú sèntọ́lẹ̀ tó kùkù náà yọ̀nù kù fìtọ́lẹ̀ pé máa yìí ká dẹ̀sẹ̀. Àtọ̀. Ẹ̀jẹ̀ adìyẹ tó ń pa fọ́ọ̀ṣà. Òhun kọ̀kúlọ̀ tó rẹ̀ tó kùkù náà fòtú. Bàbá kò lè méṣẹ̀ kó. Ọ̀tàbítọ̀ ẹ máa yìí ká dẹ̀ yìnyín tó sẹ́ni. Agbára ìgbàlá ni. Wúrò pé gàtọ̀ tó kó àkàwẹ̀. Ló lè mú kó. Wúwo ẹ̀ ká dẹ̀sẹ̀. A fẹ́ gbàdúrà lórí ẹ̀ṣẹ̀ inú. Mi náà kò dẹ̀ tó yìnyín tó kò mẹ́tọ̀ jì. Àìmọye pásọ̀ tó ní àgbèrè inú. Màdó kìkì yàwó ẹyin pàṣẹ dé dó gali lọ kò mẹ́tọ̀. Tó ní ṣìnà inú. Gbọdọ̀ wà tútù kò mẹ́tọ̀. Gíásì bó ṣe ń gbọ́dọ̀ wòlíì tó. Gíásì lẹ́ẹ̀tọ̀ nínú ìyàwó gán dédó. Bó ijẹ́ ọmọṣẹ́ wòlíì tó. Lẹ́ẹ̀tẹ̀ yín àsán bí ìyàwó gán tó sọdọ̀. Ó ní ẹ̀mí ẹ̀ṣẹ̀ ojú kòkòrò nínú. Èdò gbígbọ̀nyàrá tó nùkú kẹtọ̀ tó kò mẹ́. Òun ló sọ ní adẹ́tẹ̀. Wọ́n lẹ́sọ̀ pọ̀tọ̀. Ní wòlíì. Ẹ máa lẹ́sọ̀ ìyàwó gán náà. Ẹ̀wọ̀n táwọn ní Nípa Samson. ó ń pa ọ̀dà. Wọ́n ẹ lọ kú kẹtọ̀. Ó ní ẹ̀ṣẹ̀ lẹ́nu rẹ̀. Ẹ̀ẹ́dọ̀ ìrántọ̀ àtọ̀ tó tó kò mẹ́. Ó ṣẹ̀ sí. Ó ṣẹlẹ́yà. Ẹlẹ́sọ̀ ìyàwó. Ọmọ ìlú ní ọ̀ṣà. Ìgbọ̀ báyìí. Ó tó tó tó.
ẹ wo ṣẹ́pẹ̀ inú bó ṣe ń sun ọkàn. Jàǹjàǹjà mi kó sọ dàbí kò mẹ́tọ̀ lẹ́yìn tó fi fíà àyíká kan lọ́dún. Iná tí ń sun ọkàn ní àgbèrè. Nyìnàdọ́ mi yọ kẹ́nu fíà àyíká wẹ̀ yí gàlí lọ. Bíbélì sọ̀rọ̀. Bíbélì dà hó. Ó ní ẹni tó bá obìnrin ṣe panṣágà. Ẹ̀dọ̀ mẹ́ẹ̀dọ́ mẹ́lẹ̀ àgàkẹ́ yọ sí. Òye kù fún sà. Nuyún èpèdè, nuyún èpòní ẹ̀. Ó ṣáná sínú ẹ̀mí. Ẹ̀dọ́ mìíràn èdèjì tó gbígbọ́ mẹ́. Ó ṣáná sínú ọkàn. Ẹ̀dọ́ mìíràn àyíká èdè tó ń jí. Ọkàn jóná. Àyíká wa tó fi fi ọ̀. Ọkàn láyé wa. Àyíká wẹ̀ yóò gbẹ̀mí tọ̀. Wò tọkàn bá ti jóná. Bọ́n ẹ̀yìn àyíká tó ewúlẹ̀ mìíràn. Orí àjóná. Tàkàtò ìlọsọ́nà wúlẹ̀ mìíràn. Ọwọ́ àjóná. Àlọ́tò ìná wúlẹ̀ mìíràn. Ẹsẹ̀ àjóná. Àfọ̀tò ìná bẹ́ mìíràn. Gbogbo ayé àjóná. Gbẹ̀sẹ̀ tó lẹ́gbẹ̀rẹ̀ wúlẹ̀ sọ. Wo iná tí ń jú ọkàn. Mìíràn ẹnu fi àyíká. Agbára ìgbàlà. Wúlọ̀ wẹ̀ gàtọ̀. Apaná yẹn lónìí. Amen. Ẹ̀rọ tí mìíràn lọ́tọ̀ ẹgbẹ́. Amen. Iná inú. Mìíràn kò mẹ́tàn. Iná inú. Mìíràn kò mẹ́tàn. A lè gbé ní iná ajónirun inú. Mi kàn yúrọ̀ dọ̀ mìíràn jì súdọ̀ kò mẹ́tàn. Iná apanirun inú. Mìíràn jù súdọ̀ kò mẹ́tàn. Róòmù. Òwe lọ́mú lẹ́tàn. Orí keje. Ó ta chíyàwó. Ẹsẹ̀ kẹtàdínlógún. Àfọ̀ ètàn dé bá sí fọ̀tọ̀nùkún àwẹ̀. Ìjẹ́ nísinsìnyí kì í ṣe èmi ni ó ṣe mọ́ bí kò ṣe ẹ̀ṣẹ̀ tí ó ń gbé inú mi. Kì í ṣe pé ṣẹ́pẹ̀ yín wù ẹ́ mu. Ẹ máa ń sọ̀rọ̀ àbí lọ́júrò ẹ nínú. Ẹ̀ṣẹ̀ ń gbénu ẹ̀. Àdóde tó ẹ mẹ́. Kì í ṣe ìfẹ́ inú ẹ̀ kó máa nà ìyàwó ẹ̀. Ẹ máa ń jùrọ̀ tó ẹ nínú àrí kó àsìwé. Ẹ̀ṣẹ̀ ń gbénu ẹ̀. Àdóde nínú yẹ̀mẹ̀dẹ́ tó Lábẹ́ yẹ. ìsọjí. Tó fọ́fọ́ ẹ̀glọ̀. Ẹ̀ṣẹ̀ inú á kú. Amen. Àdókò mẹ́tọ̀ ẹ̀ náà kú. Amen. Wàá bẹ̀rẹ̀ sí kọ ojú ìjà sí ẹ̀ṣẹ̀ òde. Amen. Bọ̀ àná wá bí àfùnùkú sọ àdó gbàgbàtọ̀. Pásítọ̀ tí ń ṣe ṣìnà wọn bí dákọ́ tẹnu mọ́rọ̀ ṣìnà lórí pẹpẹ. Àtọ̀. Pàṣẹ déètò àdó wọn àtútù tó wà yé máa jì ní tó sin ònù tó ọkọ̀ wọn àtútù tó tó àgbàjì. Pásítọ̀ tí máa ń na ìyàwó ilé rẹ̀ wọn bí dákọ́ tẹnu mọ́rọ̀ ìjà lórí pẹpẹ. Pàṣẹ déètò kó àsì ètò mẹ́tọ̀ yé máa jì ní tó sin òdẹ́ tó ọkọ̀ àfùtọ̀jì tó àgbàjì. Ẹ jáde lórí ẹsẹ̀. Mi gbọ́dọ̀ mi fọ́dà fọ̀ mi tán lẹ́jì. Wá porúkọ Jésù lẹ́kàn. Ayírọ̀ yìí kọ Jésù tó wùlà rẹ̀ kọ́ Ẹ̀yin gẹ́gẹ́. ọ̀rẹ́ gbàdúrà. Mi ò jọ jọjà láàmì kọ dẹ̀. Àfi ayé inú. Àmọ́ òjò àyíkọ́ tó kọ mẹ́tọ̀. Bíbélì ni ẹ má ṣe fẹ́ràn ayé. Bíbélì náà mi kí wà náà àyíkọ́ blò. Tàbí ohun tí ń bẹnu ayé. Kàfí mú ẹtí ìta àyíkọ́ mẹ́rẹ̀. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé. Mẹ́gẹ́ pẹ́pẹ́ yìí wà náà àyíkọ́. Ìfẹ́ lọ́wọ́ sínú ẹ̀. Wà yóò tọ́ tó máa tẹ́ mẹ́. Bíbélì sọ̀rọ̀. Bíbélì náà hó. Ó ní ẹ̀yin panṣágà ọkùnrin. Ẹ̀rọ mi wà yọ̀dẹ̀ tó sùn lẹ̀. Ẹ̀yin panṣágà obìnrin. Mi wà yọ̀dẹ̀ tó yọ̀ lẹ̀. Ṣé yóò mọ̀ pé Bẹ́ẹ̀ni wúlẹ̀ máa yọ ẹ̀dọ̀. ìbáyéré Wà yá àyíkọ́ tó. ọ̀tá Ọlọ́run ni? Kẹ̀ntọ́ sọ kẹ́tì wíyàwó. Ẹni tó fẹ́ di ọ̀rẹ́ ayé. Mẹ́gẹ́ pẹ́pẹ́ dẹ́rẹ́ yìí wọ̀ ẹ̀kọ́ tó àyíkọ́ tó. Ó máa di ọ̀tá Ọlọ́run. Ẹ̀rọ lẹ́sọ̀ kẹ̀ntọ́ jí wíyàwó tó. Ẹni tó fẹ́ di ọ̀rẹ́ Ọlọ́run. Mẹ́gẹ́ pẹ́pẹ́ dẹ́rẹ́ lẹ́sọ̀ ọ̀tọ̀ jí Ó wíyàwó tó. máa di ọ̀tá ayé. Ẹ̀rọ lẹ́sọ̀ kẹ̀ntọ́ Wá àyíkọ́ tó. porúkọ Jésù lẹ́kàn. Àdúrà yìí kọ Jésù tó wùlà rẹ̀ kọ́ gángan. Ayé tí ń dáná sun ọkàn mi. Àyíkọ́ dé ètò mi yóò tó àyíká tẹ̀jì. Irun wèrè tí ń dáná sun ọkàn rẹ̀. Ọjà yìnyín kan ètò mi yóò tó àyíká tẹ̀jì. Aṣọ wèrè tí ń dáná sun ọkàn rẹ̀. Àfọ̀yìnrán kan ètò mi yóò tó àyíká tẹ̀jì. Orin wèrè tí ń dáná sun ọkàn rẹ̀. Ọ̀hányìnrán kan ètò mi yóò tó àyíká tẹ̀jì. Agbára ìgbàlà. Bá dáná sun lónìí o. Àdúrà. Agbára ìgbàlà. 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 Ẹ̀ṣẹ̀ tí ń dáná sun ọkàn mi. Èròkèrò tí ń dáná sun ọkàn mi. Agbára ìgbàlà. Bàbá iná yẹn fẹ́ ṣubú. Bàbá náà yẹn fẹ́ ṣubú. Bàbá náà yẹn fẹ́ ṣubú. Bàbá náà yẹn bàbá náà yẹn fẹ́ ṣubú. Bàbá náà yẹn bàbá náà yẹn ṣubú. Wàdúrà lórúkọ Jésù Olúwa wa. Jésù òkúrò sí nǹkan mi ó dẹ́tẹ̀. Kúnú mi ẹ̀mí mímọ́ gbé mi wọ̀ alágbára o. Kúnú mi ẹ̀mí mímọ́ gbé mi wọ̀ alágbára. Kúnú wa ẹ̀mí mímọ́ gbé wa wọ̀
alágbára. Gbé wá wò alágbára. Gbé mi wò alágbára.